àtìlẹ́yìn tiwa. Àgbéga, àgbéga, àgbéga balẹ̀ yìí. Ìjágbọ́ wa ní pé Bẹ̀rù làbọ̀ mọ́. Káfíṣẹ́ kájọlá, ìṣọ̀kan òmìnira, ní kẹ̀jẹ́ ká máa lè ká, tẹ̀síwájú fọ́pọ̀ ire, àtòhun tó dára, ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Orílẹ̀-èdè Yorùbá. Ní kíákíá, orílẹ̀-èdè Yorùbá. Yorùbá nation. Every world. Yorùbá kí lẹ fẹ́? Yorùbá nation. Kí lẹ fẹ́?